ẹyẹ kan bẹ ẹyẹ abìyẹ́ gbà ẹyẹ àdàbà náà pè bá wọn. wípé wọn ò ní fi ọjọ́ báyìí òbí adálẹ̀ ń padà. ẹ tí ìjọba o èmi ọba dáyé ṣe ti jẹ́ mo wá gba ipò mi. jẹ́ kí wá lóde tó darí sínú igbó níbi táwọn baba ńlá kú bàbá yín ti ń jọba. ẹ ṣe jẹ́ ká fi ẹ̀jẹ̀ síná ká tú itọ́ funfun síta fún wọn. ìrọ̀lá kò tẹ́lẹ̀ ìjọba. mo tún ti dárò yín ó rìn lọ́wọ́ mi mo kò dá gbọ́ ẹrú mi lẹ́kan. kódà adéhùn mú kì í ṣe ẹranko kẹranko tí wọ́n lè dùbú ẹ̀ lójú ọ̀nà abínúwáyé ni tí kì í bá wọn bínú ràn án láti.